One plus one is always one. Lẹ́nu ọ̀nà jẹ́ ká rí gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò Arewa àti akíkanjú. Fẹ́yìn tó jẹ́ gbé àkọ́kọ́ yín, ẹ̀mí sọ pé subscribe sórí YouTube channel wa. Ẹ lọ sórí Facebook wa kẹ wá say no to deep lọ. Ẹ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Arewa tó wà níwájú mi nísìnyí, Arewa number 39, Arewa 39, tó jẹ́ mọ 47 years of age, tó jẹ́ widow, ọkọ ẹ ti kú, ó dẹ̀ ti tó àwọn ọmọ ẹ̀. Débi tẹ́rù ò ti ní bá wọn ìlú Nàìjíríà òun ni wọ́n ń gbé ọmọ Lagos State ni wọ́n. Wọ́n láwọn wọ́kùnrin alálùbáríkà. Wọ́n láwọn ò fẹ́ máa yan àlè káàkiri. Àlè yíyan wàhálà ni àwọn ò dẹ̀ fẹ́ bọ́ sọ́wọ́ alágbèédá nítorí wípé lẹ́yìn ìgbà tọkọ àwọn kú àwọn try pé káwọn tiẹ̀ fẹ́ yàn. Àmọ́ ẹni táwọn kọ́kọ́ máa bá pàdé onírọ́ ńlá ni láti gbà yẹn làwọn ti dúró sórí ọwọ́ àwọn fáìmọye ọdún báyìí. Káwọn tó pàdé ètò ẹ̀jẹ̀ kárigbọ́ ní báyìí wọ́n ti ṣetán láti fẹ́ ọkọ̀ alálùbáríkà nítorí pé ọmọ wọn tó kéré jù gan ó ti ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Sórí ìdí èyí kò sí nǹkan kan tó ń dá wọn dúró mọ́ lẹ́yìn wípé kán pàdé ọkùnrin olórí ire tó máa kẹ́ wọn. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n ṣàsọpọ̀ fẹ́ mọ Arewa number 39 tó ń gbé nílùú Nàìjíríà ọmọ Lagos State. Arewa number 43 lọ́jọ́ orí wọn. Christian ni wọ́n. Ọmọ Ogun State ni wọ́n. Ìlú Canada òun ni wọ́n ń gbé. Ọmọ mẹ́ta ni wọ́n ti bí. Number 40 l'Arewa tí mò ń sọ yìí. Ìlú Canada òun ni wọ́n ń gbé. Wọ́n làwọn lè relocate. Wọ́n làwọn lè relocate. Ọmọ mẹ́ta náà ti bí. Wọ́n ní àwọn tún lè bímọ sí. Ó depend lé ọkọ táwọn bá pàdé bó bá ṣe fẹ́ kọ́lọ́hún kó jọ kó gbà fáwọn. Wọ́n láwọn retí ọkùnrin alálùbáríkà olórí ire ọkùnrin tó máa nífẹ̀ẹ́ àwọn tọkọ̀tọkọ̀. Ẹ ṣàbẹ̀rẹ̀ Arewa number 40 tó jẹ́ ọmọ 43 years of age. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n kẹ́kàn sí wa. Arewa number 41, 32 lọ́jọ́ orí wọn. Mùsùlùmí ni wọ́n. Ìlú Saudi Arabia ni wọ́n ń gbé. Ọmọ Ọ̀yọ́ State ni wọ́n. Ọ̀yọ́ aláàfin. Bẹ́ẹ̀ni ọmọ méjì ló wà lọ́wọ́ wọn. Ọmọ Ọ̀yọ́ State ni wọ́n. Torí wọ́n lè má jẹ́ aláàfin gangan o kó jẹ́ Ìbàdàn. Sórí eyín kí n má lọ fọ̀yọ́ aláàfin sí ni oògùn bóyá Ìbàdàn ni àbọ̀yọ́ aláàfin. Àmọ́ 32 lọ́jọ́ orí wọn. 32 Mùsùlùmí ni wọ́n. Ìlú Saudi Arabia ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣiṣẹ́ ajé. Ọkùnrin alálùbáríkà tó bá fẹ́ mọ̀ wọn kó kàn sí wa. Ọmọ méjì ni wọ́n ti bí. 32 tẹ̀ lọ́jọ́ orí wọn. Number 41 ni wọ́n. Arewa number 41. Arewa number 42. 51 lọ́jọ́ orí wọn. Christian ni wọ́n. Ìlú Cairo ní Egypt ni wọ́n wà tó ti ń ṣiṣẹ́ ajé. Ayé ti gbà wọ́n níbẹ̀. Wọ́n dẹ̀ ti ṣetán láti kérè òkú wá sílé. Bóyá lókè òkun ni àbí níbikíbi tí ọkọ̀ alálùbáríkà bá wà fún wọn. Wọn rẹ́dì pé àwọn fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin kankan o. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ owó tán máa ná fún ìrìn àjò wọn ó wà lọ́wọ́ wọn. Wọ́n wọ́kùnrin olórí ire tó ń wáyàwó gidi ìyàwó alálùbáríkà. Ìlú Èkìtì ni wọ́n ti wá. Ọmọ mẹ́ta làwọn náà dẹ̀ ti bí. 51 lọ́jọ́ orí wọn. Christian ni wọ́n. Ẹ ṣàbẹ̀rẹ̀ Arewa 42 tó jẹ́ ọmọ 51 Christian tó ń gbé ní Cairo nílùú Egypt. A jẹ́ kẹ mọ bẹ ṣe máa mít ara yín. Ìwọ ṣàbẹ̀rẹ̀ fọ́ọ̀mù àti àkáǹtì wa tó bá fẹ́ ràn wá sí yàn. Kẹ́tẹ̀ darapọ̀ mọ́ wa lórí say no to deep. Ire o.